Pàdé mi. Fra. Ọkọ pàṣẹ bẹ́ẹ̀ yẹn náà. You get out. Ọmọ ẹlẹ́yẹ. Orí ẹ̀ wá. Ó wà bẹ́ẹ̀ kan. Sí. Na good babe. Ìyẹn ọmọ wọn ní pọ̀tù yẹn. Ṣé ó ṣeré fún ẹ gan? Flam. Oh. Flam. Owó tí mo Máa fọ wa lọ́tì. Last time. See. Tí mo pa. The last time yẹn. That's the reason. Tí mo wá pè lónìí. Understand? Mo wá pè lónìí. Ṣé torí ó ní ọ̀gbìn ìlú wa báyìí? Nísùn náà, owó tó ká lọ́jọ́ yẹn, èwo ló pè mí rẹ̀ tó sọ pé Fáǹkì wàá gba ṣí àti ẹ̀rọ. Sunday! You are a big boy. Big boy. I'm a big boy. Yes. I'm a big boy. Yes. Big boy. Yeah, Big boy. Big boy. Only big boy. See. Well done. You mean lẹ́yìn tí mo fọ́ lẹ́nu tán. Èlù rí o, a lè fi bèrè èlù rí. 85 pay. Lórí. Very soon. Padà wá dé ọmọ yẹn. Understand? Láàmì kí o. Bro. Jọ́jọ́. Máa rọra o, má ṣubú o. Máa rọra o. Máa rọra o. Máa kò sí wàdà.